ṣekú pa ọmọ ejò àìríkọ ejò ló ṣekú pa ọmọ ejò gbogbo ọmọ Yorùbá ká ṣe ra wa lọ́gbọ́n lóṣùṣù ọwọ́ gẹ́gẹ́ bí kẹ̀kẹ́ tí fọwọ́ tilé lóṣùṣù ọwọ́ àní ká ṣe ra wa lọ́gbọ́n gbogbo ọmọ Yorùbá lágìrì síra wa àjèjì ọwọ́ kan ò gbẹrù sórí ẹ jẹ́ ká ṣe ra wa ká má ṣe gbéra wa lẹ́sẹ̀ ká má ṣe gbéra wa lẹ́sẹ̀ ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kàn gbogbo ọmọ Yorùbá pátá gbogbo ọmọ káàárọ̀ oòjíire ẹ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan èrò wa kó ṣọ̀kan ìmọ̀ wa kó ṣọ̀kan ká má ṣe gbéra wa lẹ́sẹ̀ mọ́ dáṣà ọwọ́ kan ò lè bá. ààrẹ jagun kọ́ ọ́ dáadáa kún máa gbóhùn ẹnu ìbẹ̀nu bá báwọn èdè sọ pé wọ́n máa bẹ̀nu lọ kàkà kẹ́nu ọ̀pá ẹnu ọmọ gbà láti sọ máa gbà sí olùkúsá. mo kí n kúrin lẹ́ẹ̀kan sí o ẹ sì kú bẹ́ẹ̀ ṣe ń ṣèlú tó fi ń túbà ìlú yìí ò ní túmọ̀ a lórí o ẹ rí kí lẹ wá ro ohun tí mo bá yín sọ sí lórí ọ̀rọ̀ àti dádé. lóògùn ọ̀fẹ́ o bá a ti wà yìí àwa nìkan kọ́ lọ́ba tí ń bẹ nígbẹ̀dẹ̀ ṣùgbọ́n gbogbo ohun tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu wa ń bì gbogbo ọba láyé pátápátá ló sọ òpó múlẹ́rọ̀ gbẹ̀dẹ̀ nírọ̀ kókò ránṣẹ́ ikú bàbá yèyí ọ̀gbẹ́yìn wọ́n ní ẹ bá wa tú lábá owó lẹ̀ kílùú ó lè bá àrójú kílùú ó lè ráyè bírú ojúlówó ọmọ ẹni bá ń bẹ nígbèkùn kí lẹ fẹ́ káwọ ọba ọ sọ láìsí lábá owó kò sọ̀rọ̀ ẹ tú lábá owó lẹ̀ fún wa ká lè jọ ṣàpérò. ààrẹ ará àgbẹ̀dẹ̀ nìkan kí n kígbe sọ̀rọ̀ yìí àwọn ará àbámọ́dá náà mọ̀ sí mi ariwo bẹ́ẹ̀ bá wá gbọ́n táwọn ọ̀ràn yín gan níran gan ń wí ìbá sàn nígbà abúwọ́dà yín eléègì ara tó ní àdìbò tá a dìbò tán gbogbo ará pàṣẹwápọ̀ wọ́n sì yan lábá owó inú gbogbo èèyàn ń dùn pórí ìrédé báwọn ẹ̀yin ní ẹ hùwà tọ́lẹ́tọ̀ọ́ káyọ̀ lè kí yín pẹ̀ sí dáadáa lẹ́yìn ọ̀yí kò sọ̀rọ̀ míì mọ́. kábíyèsí o ẹ̀yin ọba aládé ṣé bí ẹ̀yin àgbà náà lẹ ní béèyàn ọba ṣàṣedànù kò lè ṣàṣejẹ ẹ wo ọ̀rọ̀ lábá owó tẹ̀ ń sọ yìí ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó ti di àfìsẹ́yìn aṣọ eégún ńgbà tí bá ń jó o ṣé ẹ rí ntọ́ bá ti ré kọjá ẹ jẹ́ kí wọ́n máa lọ ṣé ẹ rí ọ̀rọ̀ bí ààrẹ ó ṣe sọ̀lúdẹ̀rọ̀ ńlẹ̀ mí rò pé ó yẹ ká mú gbọ́ báyìí bẹ́ẹ̀ ni kó sọ̀lúdẹ̀rọ̀ kí kára ó dẹ ti lé toko. ọ̀dàlẹ̀ balẹ̀ kú ọní bá ti dalẹ̀ á balẹ̀ lọ ni ọ̀gá àbí kan ti pọ̀rúkọ rẹ ná ṣé torí ìjẹkújẹ àti ìmúkúmu ló ṣe sọ̀rọ̀ ààrẹ di irú jagun ìmáwo ọ̀rẹ́ ìmùlẹ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ ní òun àti lábá owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ọbọ. kí ni ìtumọ̀ ùrẹ́ ìmùlẹ̀ kí ni jẹ́ ùrẹ́ ìmùlẹ̀ ṣé n ò sọ fún lábá owó yín náà tẹ́lẹ̀ kó yé pèrè ẹ̀ lórí ṣé n ò sọ fún kọ́mọ pèrè ẹ̀ lórí ṣé ò ní pèrè ẹ̀ lórí lásán ni ebe ẹ̀ dìbò yẹn ni ìbò tẹ́ ẹ̀ dì yan lábá owó ọ̀hún ṣé kò lójó ronú ni bẹ́ẹ̀ ni àwa làwa mọ̀ tí wọ́n bá yin ìrèké wípé ó ń dùn lẹ́ẹ̀kẹ́ odò tí wọ́n ti mú ìrèké wá lé ńkọ́ kí wọ́n sọ ń parẹ́ àwa la mọ̀ ń tá a fojú wì bá a ti ń fún ọ lówó lọ́tún là ń fún ọ lówó lọ́sì bá a ti ń gbówó lólé là ń gbówó roko ká lè bá a rí bò wọn gbé kéwọ́ láàmú ewo ní ọ̀hún sí àmbẹ̀ ẹ jẹ́ àṣẹ mẹ̀dọ̀ o kí gbogbo ayé ọmọ mọ̀ ń tá a ṣètì lè fi jó ẹ mọ̀jẹ̀ àtàṣírí ara wa o ẹ jẹ́ àfihàn bẹ́ẹ̀ o. ọ̀gá rọ́ ni ọmí pa lábá owó ọ̀ràn ní kọ̀ọ̀kan kẹ́ la jíbò gbé e kọ́ báyìí ní mọ̀dàrú kọ́ bá ṣe lápò ara rẹ̀
àjẹ́ pé yẹn ra bí lọ́rùn o. wọ́n ràn wọ ọmọkùnrin yìí sí mi ni èwo ni ìyẹn ara ibi kí ni jẹ́ ìyẹn ara ibi nù Yorùbá kí ni jẹ́ ìyẹn ara ibi ẹ wò ọba kódékódé là àtàkùtò ọba tútù ní tẹnu ẹja jáde ọba dídùn là á bálé olóyin ọba wa títí lórí ogbó orí lóyè orí mádégún kẹta ẹ wò n tó bá ti kọjá ẹjí ó lọ o àfi eyín báyìí léegun fi sọ gbogbo n tó ti lọ lẹ́yìn ẹ jẹ́ ká gbàgbé rẹ o n tèmi rò pé ó yẹ kí a máa fà á kékọ́rí lórí ẹ̀ ní ìsìn òun ní bí Jagun ó ṣe dọba tí ó sọ ìlú dẹ̀rọ̀ tára ó sì dẹ gbogbo ẹ̀yin kábíyèsí. lóògùn ọ̀fẹ́ o èmi lọ́ba kódékódé là á tàkòtò ní gbogbo gbẹ̀dẹ̀ tó jẹ́ tọmọ odù tó dá ìwà. jagunjagun ni wá. ọ̀dọ́ wa sì ní gbogbo ọ̀rọ̀ ajé fìdí kalẹ̀ sí tí ń mí ẹ̀yin náà sì mọ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ bá wa tú lábọ̀ owó lẹ̀ làwa dúró fún o nítorí pé ẹ̀tọ́ rẹ̀ ní ń jà fún sars mọ́ jà fẹ́tọ̀ ẹni ká tinú sínú gbọ̀ngàn ni. ọdún rẹ̀ ló kú lọ́tọ̀. orí baba ńlá yín ló burú lóòótọ́. ẹ̀yin ará ìlú gbẹ̀dẹ̀ ní ìrọ̀kókò lóòótọ́ lẹ́jọba tẹ̀sí dádé àmọ́ adé yín ọ̀hún mo lè ṣì dànù máa sọ yín dẹrú kẹ́ ẹ mọ́ pákó fẹ́ ṣe jẹ́ ń gbẹ̀wòye lọ́rùn yín tí ń sọ yín dẹ dohun àmúpìtàn ọ̀wù ń kó owó ń kó ọlá ń kó fún yín kẹ́ ẹ lẹ́ fi wòṣẹ́ wòyà tó so mọ́ yín lẹ́yìn ọrùn pẹ́kípẹ́kí ẹ wá gbọ́ o mo tún sọ ẹ gbọ́ o tá a bá rẹ ẹnìkan nù yín tí a bá rí ẹnìkan nù yín tó tún wá àyín tó wá ń sọ̀rọ̀ nípa lábọ̀ owó n ó ti bàbá ńlá onítọ̀hún dà sí kòtò lóògùn ọ̀fẹ́ o. èmi àti àwọn wọ̀nyí a ní àjọsọpọ̀ ká tó débi o. èwo hàn tí mo bá ń sọ̀rọ̀ ká tó débi tẹ́lẹ̀. ẹ wo ìjọba tó wà lóde lèmi ń ṣe ẹni ọ̀rọ̀ bá sì ń dùn ẹni ẹjọ́ wí tẹnu ẹ̀ èmi ọba títí lórí ogbó ọmọ àkọ́gbà ẹ̀yìn yín mọ̀ wá. aṣáájú dáadáa ni ẹ tẹ̀lé mi. ta ló tún fẹ́ kú nù yín. ẹ̀gbọ́n wọn ni ta ló sì tán kú. ààrẹ Jagun yé dáadáa kò máa wọlé. ọ̀tọ̀ ààrẹ má fẹ́ jọ́ sùn mọ́ o kó tó bá wọn wí o má fẹ́ jọ́ sùn mọ́ kó tó bá wọn wí gbogbo ẹni tó yẹ kó gbọ́ gbogbo wọn ti gbọ́ lẹ́yìn àpẹẹlẹ àbùkù lọ́kàn o ẹ má fẹ́ jọ́. ẹ kàn débìlà gòbì ẹlẹ́dádé gbogbo adé orí yín ńlá gbàǹgbà olówó orí mi ẹ bá jọba ẹ̀yin nàbì tí ẹ ń pè lọ́ba yìí ẹ bá yin mo fẹ́ tí ọba lọ́nu wọn ẹ fọ́ wọn lórí ẹ fọ́ wọn lórí ẹ fọ́ wọn lórí ẹ fọ́ wọn lórí. ààrẹ Jagun ibi ẹnu bá wà dé o ọpẹ́ wọn máa bẹnu lọ kàkà kẹnu ọkọ ẹnu ọmọ ìgbà náà ní Ìkòyí sọ ọmọ àgbà tí ó dùkú sá ọmọ sí ogun gbàgbógbó ìkàtọ̀dẹ dùgbẹ́dùgbẹ́ lárúkọ aláìgbọ́dọ̀ rọ́dà lójú Ìkòyí ẹ̀kọ́ dé o.
sọ́bí. wọ́n wèrè ní. èmi èsì ládùn kó. lábì tán kọ́ ni wọ́n ń jẹ́ ni àti ládùn kò àti lábì tán ọ̀la kọlẹ̀jọ́ ń bí ni. ẹ̀yin lọ kó àwọn jagunjagun síbì kan ẹ̀ ń kọ́ wọn lógun jà àti àwọn ohun ìjà olóró ẹ fẹ́ fi bá ààrẹ jagun gbàgẹ́rẹ̀ jà níbo lẹ kó wọn sí. tá a là wá tá a kò mọ ogun jọ àwọn ò kó mọ ogun jọ a kò mọ ogun jọ sí ètò làwọn ṣe àwọn ò kó mọ ogun jọ. ìwọ ń parọ́ fún mi. jẹ́wọ́. tiwa ní káròyìn káàkiri àwọn èkó mọ ogun jọ káròyìn. ọ̀rọ̀ lẹ́yìn sọ wípé ìkà ni ààrẹ jagun gbàgẹ́rẹ̀ àbí. rárá o rárá ntọ́ bá ti ṣẹlẹ̀ làwọn sọ̀rọ̀ ń pa rẹ̀ àwọn èèyàn. Ọ̀yọ́ Mèsì. alágbára ayé sí mẹ́ẹ̀dọ́ alágbára ayé lọ́ra o. jẹ́wọ́ fún mi níbo lẹ kó gbogbo ohun jagunjagun sí. sọ̀rọ̀ ẹlẹ́dàá ìmọ̀ nǹkan kan pẹ́ ọlọ́run. ẹ mú lọ. omi tẹ wọn ló lè ní ọlọ́run ọ̀bí nǹkan ẹ̀jẹ̀ ni o tòrọ́ lọ́rùn ló lọ́jọ́ gbogbo alágbára ayé lọ sí mẹ́ẹ̀dọ́ rántí ọjọ́ kan àdíjú táwọn ní làṣàyè mọ́. ládùn kú àkànjí ó ṣeun ó kú iṣẹ́ o orí bàbá wo ní padà lẹ́yìn ẹ̀ ń bọ̀ lẹ́ bọ́tò dé. bàbá mo ti bá àwọn aláwọ̀ funfun ṣe ìpàdé pọ̀ wọ́n ní kí ìyáàfin ládùn fẹ̀yìntì wọ́n ní kán yọjú kí wọ́n lè gbọ́ kókó ọ̀rọ̀ láti ẹnu ìyáàfin má dẹ̀ fẹ́ kán tètè yọjú kó tó di pé ó pẹ́ jù. ìjà yìí ò ṣe dá nìkan jà lóòótọ́ bí ìgbákẹ́rẹ́ bá ṣe tiẹ̀ tó mu jẹ ọ̀tẹ̀ náà lè ṣe tiẹ̀ ń gbà míì màá bẹ̀rẹ̀ sí ní múra tí n bá ti dé gbẹ̀dẹ̀ lọ́la kólúwa aṣọ́wájọ́ la lọ àbí. lágbàmílà ńkọ́ kí ló dé tí ó tẹ̀lé yín wá. ńgbà wọn ti mú lábí ń tán ní lágbàmílà ò ti ṣe déédéé láàrin wa ní ìmọ̀ àfàìmọ̀ kọ́ mọ̀ jẹ́ pé ó ti gbàbọ̀dé. bàbá mo rí iná. ó dà ó ṣe ẹkú ọ̀rọ̀ ọ̀rọ̀ wa kó ṣọ̀kọ́ kábà ṣe fẹ́ra wa lẹ́sẹ̀ mọ́ ṣáṣà ọwọ́ kan ò lè balẹ̀ mọ́ ṣáṣà ọwọ́ kan ò lè balẹ̀ mọ́. lágbàmílà alẹ́ bí oṣù kárí ọkùnrin ogun ìwo la tún rí wọ́ báyìí. ó lágbára o. bó o ní bó o lóya kọ́dọ̀ bẹ̀. ìyá wa aládùn fẹ́ yé ti. òun ló ti múra báyìí tó fẹ́ rìnrìn àjò lọ fẹ́ òun náà fáwọn òyìnbó. èyí mo tún ní wàá sọ fún ọ. ọ̀rẹ́ mi agbọ̀nrín èsì ló ń jẹ lọ bẹ́ẹ̀ àní ọkọrin tuntun fún mi ọmọ tí mo fẹ́ gbọ́ ni ngbà wo ni ọ lọ nbọ òun ó gbà báwọn òun ó ti rìn báwọn òun ó ti ṣe ń tà fẹ́ tá a gbé ọ sọnù. ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ ọ̀run lónìí ni wọ́n ti múra báwọn lọ kárí tèyàn ò lé ní. òun ò ní aṣọ tí wọ́n wọ̀ èmi ní ṣètò rẹ̀. ọ̀nà àwọ̀fà la fẹ́nu kò sí o àwọ̀fà jáde sí ojú odò gbogbo bàbá tó wá ṣe jẹ́ ẹ̀ tó máa gbọ́ bàbá ṣe rìn. yọ̀dà fún ọ̀dọ́ bẹ̀ nu ẹ̀ á tún máa ríra ńgbà náà. àmọ́ sáà lágbàmílà wá o kí ló ṣẹlẹ̀. sọ ma bí ẹ fún mi lówó ní ti àkọ́kọ́ bẹ́ẹ̀ fún mi lówó ṣùgbọ́n eléyìí èmi ò gbowó gidi lọ́wọ́ yín o. owó bíi ti bó ọfẹnu yẹran àwò ń gbà fún ọ lówó kẹ̀nẹ́ ọ̀pọ̀ ṣe gbọ́ ṣàwọ̀ tí ì ṣe débi kankan. lágbàmílà sọ ma pé eléyìí mọ̀ mi lọ́wọ́ o ibi tẹ́mi sì ti ń jẹnu tí ọ̀gá mi bá ṣe bẹ́ẹ̀ ní ìsìn tó ń fẹ́ kílíkẹ́ mi ọmọ jẹ èmi ò gbowó lọ rẹ o. ọ̀rí sọ lóòótọ́ wàá gbọ́ o fún tó sọ yìí wọ́n tún jíṣẹ́ rẹ̀ ṣùgbọ́n wọ́n tún wá ní fi ṣàtọwọ́dọ́wọ́ mọ́ wọ́n fẹ́ mú ọ wọlé owó mo fẹ́ kọ́ ọ rówó kọ́ ọ bí mo fẹ́ fi pòpòrò owó mo fẹ́ fi ru ọpọlọ àtàrà rẹ délẹ̀ báyìí. wọ́n gbé ọ dọ́dọ̀ gbákẹ́rẹ̀ fúnra mi báyìí bí n bá wá gbé ọ débẹ̀ kì í ṣe pé wọ́n nìkan lọ́ọ́ lòwó ọmọ rẹ àrọ́mọdọ́mọ rẹ wọn tó máa ti ń jó sí mọ́ mo fi owó wé ọ látòkè délẹ̀ ẹnu. sọ wá rí i pé wọ́n ń polówó kan ń pe lọ́dún fẹ̀yìntì kò ní nǹkan kan. owó lẹ́lẹ́ bí wọ́n ní mò ń yí ọ luwó nu bákẹ́rẹ́ lọ́lọ́rọ́. ọ̀dọ́wọ́ rẹ̀ lágbàmí la. àti àgbàdúrà pé n tọ́ sọ ikọ́ dọ̀bẹ̀. mímí náà dé di oro. ọ jẹ́ ń bẹ̀. mímí náà dé di oro. wà á sọ kankan ẹ̀ mọ kankan o. èmi kọ́ o. ọ̀rẹ́ kẹsẹ̀.
lọ sọ́dọ̀ bẹ̀ kò sí yín kan. omi erin dà sílẹ̀ ẹran. ọ̀dàlẹ̀ wá balẹ̀ lọ. àrùn wájú pọ̀ mọ́ ti ìpàkọ́. ọ̀dàlẹ̀ wá balẹ̀ lọ. gbogbo òsùn kì í síná súná sígi. ọ̀dàlẹ̀ wá balẹ̀ lọ. ọ̀dàlẹ̀ kan ò jẹ́ dalẹ̀. ọ̀dàlẹ̀ wá balẹ̀ lọ. ọ̀dàlẹ̀ kan ò ní dalẹ̀. ọ̀dàlẹ̀ wá balẹ̀ lọ. àgbàtẹ́ yìí sọ fún tọ̀hún o. ọ̀dàlẹ̀ wá balẹ̀ lọ. àgbàtọ̀ ọ̀hún sọ fún tẹ̀yìn o. ẹ wo bàbá wọ ọ̀gá ọbẹ̀ òní pẹ́ sùn lórí ládùn fẹ̀yìntì ibi tí ó gbà lọ sọ́dọ̀ àwọn adarí funfun mo ti mọ̀. ṣùgbọ́n àánú ẹ̀ ṣe mí o bí ọba tiẹ̀ ṣàánú ara ẹ̀ ṣe bí ó yẹ kó ṣàánú àwọn ọmọ ẹ̀ nǹkan tí ọ̀kan ṣe wá di nǹkan tó ràn kàkàkàkàkà máa tó báyìí kò burú bó bá ti fẹ́ náà làwọn náà bá fẹ́. ẹ wo bàbá wọ ọ̀gá ìlérí tí Jagun Ìgbákẹ̀rẹ̀ tí wọ́n ṣe fẹ́mi ẹ wo òun fẹ́ kí wọ́n mú ṣẹ ipò tó bá wọn ò fún mi ẹ pé kí wọ́n fún mi tó bá ti dọ̀ bẹ́ẹ̀. lágbàmí ńlá ìwọ ti gbàgbé iye ilé tó ní ń pamọ́ rẹ̀ àbọ̀ ti gbàgbé iye ẹ̀sìn tó wà lẹ́ẹ̀kan àìmọye owó ọ̀hún gan tó jẹ́ pé lọ́kẹ́lọ́kẹ́ lọ́hún gbà lọ́wọ́ bàbá tí sì ń fún ọ ṣé bàbá tí ò wá bẹ́sù gbẹ̀gbà láti ṣe gbogbo eléyìí ṣé ọ̀rọ̀ oyè lásán kékeré hùn ni wàá ń bà ọ́ lọ́kàn jẹ́ bàbá tí ò ní sọ̀rọ̀ mọ́ musẹ̀. àbájọ ojú ẹ̀yìn náà dán. bẹ́ẹ̀ làwọn èèyàn sì ń wárí fún yín táwọn èèyàn bá gbórúkọ ọ̀gá báyẹn mi wọ́n mì. ẹ ní àpariwo bàbá o. ọlọ́ni. o mo fi sọ pé ó dáa kéèyàn máa balagbára sí i. ẹ wo ó dáa kéèyàn máa súnmọ́ lágbára ó dáa kéèyàn máa balagbára jẹun. ẹ wo kò ní í dáa fún ẹ ní bá kọ̀yìn sí Jagun Ìgbákẹ̀rẹ̀. àmín. ẹ bá kọ̀yìn sí òní rí sí. àmín. rírà báyìí wọ́n mọ ara lọ gbogbo àwọn tí wọ́n bá ń kọ̀yìn sí. àmín. ẹ má jẹ́ àwa sọ lójú ẹ jẹ́ kí n tètè máa padà sí gbẹ̀dẹ̀ kí ẹ kọ́ wọn bá fura sí kòkó mi. mo fọlọ́run sí ọ èmi náà ò ní pẹ́ padà wálé àwọn ọmọ kan ní àkàmú Fẹ́mi àti Jagun tá a fẹ́ lọ bí sàlárì. ọbẹ̀ mọ̀ lọ. ìbẹ́ o lóògùn ọbẹ̀ o lóògùn ọbẹ̀ o. ọ̀gá. lóògùn ọbẹ̀. ọ̀gá. ọmọdé yìí sì wúlò ó wúlò fún àpọ̀ bí ìbá ṣe tiẹ̀ ní àwọn àṣírí tá a gbọ́ ń gbẹ̀dẹ̀ wọn à ní gbọ́. olúwa mi bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ń tẹ́lẹ̀ yìí máa pọ̀ ń tó máa pọ̀ tí ó sì já sí wàhálà fún wa ṣe rí àfi ká mú kú o nítorí kọ́mọ̀dé ọjọ́ iwájú kéṣùrú ọmọ wa pẹ̀yìn ìdà kan máa lọ lájà àfi ká mọ́ ilé ìkó lọ́nà. ká mú kó. bẹ́ẹ̀ ni. ọ̀dà tẹ́ ẹ bá ti yanjú ìyàwó lábò owó ẹlẹ́nu yọkànyọkàn tán ẹ mú náà kú mẹ́. olúwa mi títí ọwọ́ ọ̀rọ̀lẹ́ mú kì í sí iná gorí ilé kan ṣe wèrè kan mú wèrè kó mẹ́ wọ́n mú kó lẹ́sẹ̀kẹsẹ̀ bí n tẹ́ mọ̀ lélẹ́yìn olúwa mi ẹ jẹ́ a lọ ṣe fàájì wa ọ̀gá ti fi gíní ìkọ́ mi ẹ ti fi tọ́jú lẹ́nu wo ẹ pé gbogbo tẹ́ ẹ máa jẹ ni mo máa jẹ báyìí. ààrẹ o ààrẹ Jagun o dáadáa kó máa gbàṣẹ kọ̀ọ̀kan. kí bàbá kó rí bàbá o. Ìgbákẹ̀rẹ̀ o. dáadáa kó máa gbàṣẹ kọ̀ọ̀kan. ààrẹ Jagun kò yẹ sọ́ni ọmọ ọ̀sẹ̀sẹ̀ débẹ̀. yẹbi lolu ọmọ àkúrò lo ọmọ máa sùn lọ́dọ̀ máa dàgbà kò yí tó gbọ́dọ̀ kú ẹ̀ tó bá yẹ. iwájú ni bàbá wọn kì í bọ̀tà. ìwọ ìgbẹ́jọ sábà máa dàgbà. ọ̀gá ọ̀tẹ̀ ní bá mi kọ̀ọ̀kan wà. kọ́tọ̀ mú wà rárá. èmi ni èmi ni. má dalẹ̀ o má dalẹ̀ o má
ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ má dalẹ̀ o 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 ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ má dalẹ̀ o má dalẹ̀ o má dalẹ̀ o. jẹ èmi lógún torí bí wọn ó ṣe fi bàbá lẹ báyìí tí bàbá ó ṣe kú onínú gbèkùn tí ẹ wà yìí ó ṣe pàtàkì sí mi o àánú ọbọ yìí nìkan ṣe mí ó ti wà pẹ̀lú wa ti pẹ́ àṣìṣe kódò ti fẹ́ déèyàn. ọ̀bọ lálẹ́ láti ṣètùtù àwa tá a ti fi odidi ẹṣin rúbọ wá ń sọ̀rọ̀ ọ̀bọ kọ́lọ̀ ń ṣàjẹ́kádùrà gbà kọ́lọ̀ mọ́ gbé tèmi gbòdì o. ìyá wa tí ẹ bá ní ká fi odidi èèyàn rúbọ báyìí èmi gan alára mo ṣetán láti fẹ́ra mi lẹ̀. bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé ọ̀nà àtijẹ́ tèmi ni bàbá tí ń bẹ ní tí ọba ọlọ́wọ́ bá sọ pé kí irú yan wà fún wa nísìn kí làbá mọ̀ jẹ́ ṣe rí ọ̀rọ̀ bàbá ìyá ọ̀rọ̀ bàbá ó ká mi lágan ni o. mo ló ti tó tí wọ́n bá ń sunkún sìn kí ló fẹ́ kémi máa ṣe àdúrà la máa gbà. ẹ wo ìyá ẹ wọlé kẹ parada lórí ibi tá a fẹ́ lọ ẹ dákun ẹ lọ parada ká tètè máa lọ ká ọjọ́ lọ. kò sí ní tí mò ń ṣe. bí mo ṣe bí obìnrin. ọ̀rẹ́ wa ibi tá a sọ pé wọ́n wà náà ni wọ́n wà o ìyá wa àtàwọn wọn ti wà lójú odò báyìí ojú odò náà ni wọ́n wà o. ó dá ọ lójú. ó dá mi lójú gbágbá ó dá mi lójú bàjẹ́ ṣùgbọ́n àríra o àríra o. odò yìí mọ̀ tẹ́jú o mo lọ́la pé mo wà ní odò mo wá ń wẹ̀ mo fẹ́ wẹ̀ ẹja súnmọ́ wájú bẹ̀ ìyá wa ẹ máa rọra ń bẹ̀ ọ̀jà wa ẹ máa wo lẹ. ọmọ lè já wọn lọ́dẹ ó sì ẹ̀dá bá wọn á ti ẹ̀rọ ìrànlá náà lé. ẹbí ṣó ló tó odò.
ajá rẹ̀ ń bẹ lára rẹ̀ kì í ṣe ìgbọ́n tèmi. iṣẹ́ ọmọ rẹ̀. wọ́n ti pàyà sójú. ìyá yìí wọlé ma. ìyá ń dẹ́lẹ̀ wọ́n ti pàyà. ẹ bá nìṣó kéde ọlọ́pàá wọ̀ kọ́ wọn lábà láti wá gbé wọn. ẹ gbà wá o. owó dé ìyá ti kú báyìí kọ́ borí jì mí o. ẹ gbà wá o. ẹ gbà wá o. ọ̀rọ̀ ńlá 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 ariwo gé. àní ọ̀rọ̀ ńlá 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 ariwo gé ẹnu àgbà ohun rere ibi ẹlẹ́gùn sunkún lálàyọ̀ ń yọ̀ ẹnìkan ló mọ̀ odò á máa gbé nìlọ bàbá dojú dodo. ìyá wẹ̀ lájú díje. kí lẹ ló ṣe mí ná. bí mo ti di létí bí. tálẹ́ ló kú. ta ló fi ṣe ọ̀fọ̀ràn yín abẹ́ síléwọ̀ ni Àbẹ̀kẹ́ kú. Àbẹ̀kẹ́ àjọ gbọ́dọ̀ obìnrin tó ṣe é mú ṣàkọ́. Àbẹ̀kẹ́ ò jẹ́ kú ẹ sọ mí ẹ sọ mí. olóyè Lábówó ayé ń bínú ayé bínú kán wọ́n sọ kán sómi ayé wò sùnsùn wọ́n dayọ̀ sí èpẹ̀ ayé wò sùnsùn wọ́n pa ládùn fẹ̀yìntì Àbẹ̀kẹ́ wọ́n ráyà Lábówó lọ́rùn àṣàǹtẹ̀ ojúlówó ọmọ wa nílùú Agẹmọ kí ló kúkú ṣe kí ló ṣe aráyé ọ̀ràn tí àtúbọ̀ tán. àṣírí tú. omi tán lẹ́yìn ẹja mi. olóyè ẹni sùúrù. ẹja tá a mú nínú omi tá a sọ sí gbẹrẹfu. ẹja àwọn ò ní pẹ́ kú. bẹ́ẹ̀ni. bá a bá gbé eku jù sódò kó lè pẹ́ gbẹ̀mí mi. ẹni tá a fún lọ́rùn tá a jẹ́ omi irú wọn ò lè pẹ́ gbẹ̀mí mi. ẹ má rà lóko. olóyè Ìgbàdàmọ́sí Àìbùkẹ́ Àríwóọlá
ẹ wá rí i pé Jagun Ìgbákẹ̀rẹ̀ fẹ́ gbẹ̀mí mi ni. Ọlọ́run ò ní fẹ̀mí yín lé lọ. Pàládùn fẹ̀yìntì aya tó mọ̀ mí lò. Ẹ má ràrò kàn mọ́ o torí ọ̀rọ̀ tó so kọ́ni lọ́rùn ó ní bá a ṣe lè fàdájà o. Ìmọ̀ràn tèmi ó gbà yín ni pé ẹ ṣáà ní sùúrù, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù. Ọlọ́run ló mọ̀ bí ẹ̀mí ìgbélé pín o. Ènìyàn ò mọ̀ bí ẹ̀mí ìgbélé pín. Igi dá ojú ọ̀gànjọ́ pẹ̀lẹ́wù ẹ̀tù. Igi dá. Olóyè ẹ ní sùúrù. Ẹ bá wá Ládùn lọ o. Èmi ò mọ̀mọ́ rí Ládùn mọ́. Ó mú mi rántí bí wọ́n ṣe ń fèlò kí. Ẹ bá wá Ládùn lọ o. Ládùn aya tó pawó. Èmi ò mọ̀mọ́ rí Ládùn mọ́ o. Igi dá òkú fẹ̀rẹ̀ omi wọ́ gbùrù gbùrù bí ò sí àgbàdo èmi là bá pè lẹ́kọ̀ọ́ yangàn. Ẹ ní sùúrù, ẹ má ràrò kàn mọ́, ẹ má ràrò kàn, Ọlọ́run kò ń yọnu wá. àmàràmà ni Ọlọ́run ṣe. Jagunjagun ẹ káàbọ̀ ẹ kú rìn ẹ pẹ̀lẹ́ adùn kò ẹ káàbọ̀ ẹ ṣeun tá a pè ní tẹ́ ẹ jẹ́ wa kábíyèsí. alàgbà mọ́rò mọ́bọ̀ aṣíwájú lẹ jẹ́ láàrin àwọn jagunjagun ní ìpasòwápọ̀ ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ tó dùn jù níbẹ̀ ni pé ọmọ gbẹ̀dẹ̀ ní ẹ̀yin sì ní gbákejì ààrẹ jagun jagun tí wàá fẹ́ ràn wá tán kí lè fẹ́ bá wa ṣe sí i àbí ó dìgbà tó bá pa ìran gbẹ̀dẹ̀ tán kẹ́ ẹ tó sọ̀rọ̀. kábíyèsí olóyè Ládùn kò ọ̀rọ̀ tó ń dùn gbogbo jagunjagun lọ́kàn ò lẹ mẹ́nu báyìí pàápàá jùlọ ti olóyè Lábáowó tó wà ní àtìmọ́lé àmọ́ wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á fi ṣàmúkúrò pẹ̀lẹ́ tómi gbóná bá jóni lẹ́nu ó mọ̀ ní bá a ṣe fẹ́ òkúta ò ṣeé de yín mọ́ bí òbí kábíyèsí. igbákejì ààrẹ a ní kí lẹ lè rí ṣe fún wa tá a fi máa yọ olóyè Lábáowó kúrò ní àhámọ́ tán wà a ti pariwo a ti jà ṣùgbọ́n kò sẹ́ni tó lágbára bíi Jagun àwa gan-an a lè ṣòwò láàrin ìlú mọ́ ká máa sá kiri ìgbèríko lókù báyìí. àwa lọ́balọ́ba gan-an tá a bá fẹ́ ríra wa ṣàṣàrò ó di ká sí adé pamọ́ bó wí o gbé ló dé bá gbogbo lọ́balọ́ba àwọn aráàlú gan-an wọn ò rí múmú àtọmọdé àtàgbà ló tilẹ̀kùn ètè bí ibodè ẹgbà ẹ̀wọ̀n ó tó gẹ́ẹ́. kábíyèsí olóyè Ládùn kò wọ́n ní ẹ̀ńtà bá lè mú Ọlọ́run là á fi lé lọ́wọ́ àmọ́ kì í ṣe pé ká wá fi olóyè Lábáowó ká fi lẹ̀ sẹ́wọ̀n á wá nǹkan ṣe sí i àmọ́ o kábíyèsí wọn ò bá ti pa olóyè Lábáowó sínú ẹ̀wọ̀n ọgbọ́n là ń dá sí i o kábíyèsí ọgbọ́n là ń dá sí i o. Jagun níbi tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí tó bá jẹ́ ti owó mo ṣetán àti náwó gbogbo nǹkan tó bá gbà pátá ẹ sọ fún mi gbogbo ẹ̀ ni mo máa ṣe. ẹ wá gbọ́ o kàkà kí kìnìún so lórí ẹkùn ìjà tí ń bẹ́ńbẹ́ ní ọ̀yà náà parí àwa àgbẹ̀dẹ ò ní gbà
kí jagun tó mọ̀ síwájú wa ẹni tá a dìbò yẹn gangan là ń fẹ́ nípò kí lábá owó bọ́ pò lókù bọ́ọ̀ bá wa ní yẹ ọmọ àlè gbẹ̀dẹ̀ ọ yẹ kọ́ ọmọ tó kàn lọ́rọ̀ kápẹ́ ká yẹ ọmọ bàjẹ́ kọ́ọ̀nù ọmọ bàjẹ́ kọ́ ọmọ máa fi kíní bàbá rẹ̀ ṣeré gbá ọ̀nà bí lábá owó sì jáde kọ́ jáde dè kẹ́sì kọ́ borí ipò bàbá rẹ̀ ni. bàbá wù ọkọ yọ lábá owó bàbá wù ọmọ yọ. ẹ mọ̀ pẹ̀lẹ́ tìyàwó yín ọlọ́run ò mọ̀ níjà rírú ẹ̀ mọ́. ṣé ọlọ́run ló ní kí irú ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ni nígbà tí ọmọ aráyé bá ṣebi tán wọn lọ́lọ́run ni tí àwọn ìkà bá hùwà ìkà tán wọn á ti Elédùmarè lọ́rùn. lójú yín báyìí o èmi lèmi wà nídìí ọ̀rọ̀ yín bẹ́yẹn o bẹ́ẹ̀ kẹ̀rẹ́ ará ilé ẹni lọ̀tá ẹni ọ̀tá òde kan kò lè ráyè wọlé títí inú ilé ò bá ṣílẹ̀kùn fún un. Jagun Ìgbákẹ̀rẹ̀ ìwọ gan ni ọ̀tá tó wà nulẹ̀ tó ṣílẹ̀kùn fún títa mo ní kó wá jẹun mú mi lọ́wọ́ dání mo ní kó wá wo gọ̀bì o ní kí ni gọ̀bìgọ̀bì gbogbo jagunjagun tó bá ń bẹ lẹ́yìn tó bá ń ṣe lórí olè lẹ́njà olórí ogun ló yẹ kẹ́ máa ṣe àmọ́ ṣá o folomi ẹ̀fọ́ ṣe tẹ́bálẹ̀ nífẹ̀ẹ́ àfẹ́dànù báyìí ní ti ìyẹ̀fun yín tẹ́bálẹ̀ nígbà. bàbá owó èmi ò máa mú yín jáde wípé kẹ́ ẹ wá ṣépè fún mi èmi mà fẹ́ gbà yín nímọ̀ràn ni wípé àníkẹ́ ẹ gbàgbé nípa ìbò tí wọ́n dì fún yín láti dolórí kẹ́ ẹ mọ́ lọ lé lálàáfíà. Jagun Ìgbákẹ̀rẹ̀ ó gbàgbé ni ṣé ìwọ mọ̀ pé ní ìran odù tó dá wà tí í ṣe gbẹ̀dẹ̀ nírọ̀ kókò akọni báyìí la jẹ́ kí ló fẹ́ kí n máa lọ wí fáwọn èèyàn mi tọmọdé tàgbà tó dúró ti lábọ̀ owó báwo ni ṣe fẹ́ kí n ṣojú nígbà tá a bá pàdé sọ̀rọ̀ ẹ̀tọ́ mi ni ó sì nú mi ẹ̀tọ́ wa nígbẹ̀rẹ̀ ni ó sì fi ń nù wá òun náwó bí ẹlẹ́dà òun kówó òlu jẹ òun ṣayé bí ṣe jẹ kó máa ṣe bí kúkúrú bá sọ̀rọ̀ pípa ni bágbà bá sọ̀rọ̀ àbẹ́ lórí ni ìwọ ń gbádùn bí àwọn ọmọ tiẹ̀ wọ́n ń gúnyàn ní ìgboro. Ìgbákẹ̀rẹ̀ ó lè ní ẹ bá gbádùn mi. ọmọdé ìdá iná gorí ilé. èmi lèmi ó jẹ àkàrà rẹ. ẹrù kún kan bàbí mọ́ mo ti pinnu láti fi ẹ̀mí mi ṣe tutù láti ìgbà tí mo ti jáde. Ìgbákẹ̀rẹ̀ bí wọ́n tiẹ̀ kú màá jákàrà ẹ kí n kó tó máa mú mi lọ wàá ṣáájú mi kẹ́dùn àti kòtò. pé tọmọdé tàgbà ni ó pa ọ́ Ìgbákẹ̀rẹ̀ o ní ìmọ̀ títí ayé ò fi parẹ́ tó o bá tún kú orúkọ ẹ̀ á tún parun ìran rẹ kò sì ní bí òye yìí mọ́ láì tọ́ àbá. mo fẹ́ kó o bọ́ gbòòrò báyìí mo fẹ́ kó o wá gbogbo àwọn adarí ajàfúndẹ̀ra gbogbo wọn pátá mọ̀ bá mi wá wọn kiri ó gbọ́ bára ìràngán ní bẹ́ẹ̀nbẹ́ wọn
bó jẹ́ tàbámọ́dá ikú àgàgà tó bá jẹ́ ti gbẹ̀dẹ̀ tí ń rọ kókò lákùrọ̀ mọ́ pa wọ́n ní kọ̀ọ̀kan kí wọ́n máa kórí burúkú wọn lọ. ó yẹ ẹ mú ẹ dá padà sẹ́wọ̀n. wọ́n pa bàbá ẹ̀ wọ́n pa ìyá ẹ̀ wọ́n pa tìlétìlé. ọ̀gá ọ̀gá fẹ́ pagbá kẹta rẹ̀ wọ́n pẹ́ yìí nígbà kejì èmi nígbà kẹta. tẹ́ ẹ bá wá pa mí ẹ̀dùn ọ̀nà gbogbo ohun tí mò ń fara dí fún yín ta ló fẹ́ bá yín fara dí. ẹlòmíì ọ̀wà. ọ̀gá o ẹ ti ẹ̀dùn o tí èyí bá ṣe pé ọ̀gá wa tó ya alájẹbánu tó jẹ́ olórí kunkun ẹ̀dá tẹ́ pé ojú ìta lásán ló ní kò ní tinú. ọ̀gá àsìkò ọ̀gá lọ̀gá ń lò ẹ yóò lò ó. ẹ yóò lò ó. àwọn ọmọ ogun yòókù ò ní gbà wọ́n mọ̀ pé ọ̀gá ọkàn jẹ́ olórí kunkun ẹ̀dá kan ni. ìwọ táwọn ọmọ ogun yòókù ń wò bíi ká gbàjọba lọ́wọ́ ẹ̀ ni. ìfipá gbàjọba lọ́mọ sọ. àní tí ò ní mẹ́jẹ̀dá ní èyí ẹ ṣàjẹmí ní o ẹ̀dá yòókù dá mi. ẹ̀yin náà obi tá a wà yìí ní ìsìn ilẹ̀ epo ni gbogbo owó tí wọ́n rí ní àpò ọ̀gá nìkan ní lọ ẹ̀yin ẹ wo kí odò ó ní iye ilé tó gà ní lókè odò sẹ́yìn ní kankan lókè odò. ẹ mọ̀ pọ̀ gà ń jẹ wá máa yé nu. ọmọdé ń kígbe àgbà ń kígbe gbogbo wọn ń kígbe ìrora ẹ̀mí wọn ò balẹ̀ inú wọn ò dùn àmọ́ bá a bá sọ fọ́gà ọlọ́run jẹ́ ọgbọ́n ni ibi ó bá gbọ́ ni ìbá sàn. ọlọ́run ò ní jẹ́ ọgbọ́ bẹ́ẹ̀ tí èmi fún kò ní gbọ́ elétí kunkun ẹ̀dá kan lọ̀gá kò lè gbà yóò kàn mọ́ jayé mi ẹni jayé alábátá ni ẹ ṣáà jẹ́ mi ní o tẹ́ bá ti jẹ́ mi ní o ká tó rí ọ̀sẹ̀ kan sísè ẹ gbúrò gbọ́ wọ́n máa ṣe dànsáàkì o lóògùn ọ̀fẹ́ o ààrẹ mòró mú bọ̀ lóògùn ọ̀fẹ́ rẹ lóògùn ọ̀fẹ́ ẹ wo ẹ sá fún mi ní pé ẹ ti yọ̀ǹda fún mi kí n pitú ọwọ́ ara mi ẹ gbúrò gbọ́ ẹ fún mi lọ́sẹ̀ kan péré lóògùn ọ̀fẹ́. dákun gbéra lẹ̀ wọ́n ní ikú yẹ sọ ọmọ àgbà tí ó ikú sá yẹbi lólu ọmọ àkùrọ̀ǹdó máa sún ròǹdó máa gbàgbà kò yí tó gbọ́jọ́ òkú ẹ̀ tó gbà lùkànyà yẹbi lólu ikú yóò rógùn jà ẹyẹ wọn máa sírò tógun gbàrò tógun dùgbẹ̀dùgbẹ̀ lárúkọ aláìgbọ̀dọ̀ rọ̀dà lójú ikú yẹ sọ náà eré ọmọ ìdọ́là gbogbo òróró ọmọ àkàlàmọ́gbò lọ́rùn òsè ọmọ tẹ́tẹ́rẹ́ nìkan lọ́bàlẹ̀ wà jẹ́ wà lákọni jagun kó yé takpọ́tàpọ́ ẹ̀sìn dẹ́rù ogun kan ní ìkòyí ẹ̀sọ́ dákun sí ọ̀sìn ìgbàgbà ogun tí ó kú yẹn lọ́wọ́ pẹ́lẹ́pẹ́.
mo ní Sọlá Ayajagun ẹ mọ̀ kú múra oyè. gbogbo wa la jọ kú múra ayé á gbọ́ ọ̀rọ̀ á sì mọ̀. sẹ́rí ẹyọ kan pàtàkì tó tiẹ̀ wá ń ṣe mí ń kàyéfì báyìí ni pé èmi ò tí ì mọ irú ẹṣin tí Jagun Ògùnrè ìlú wa ní Gbẹ̀dẹ o bóyá bàbá rí àwọn ẹṣin ẹlẹ́sẹ̀ mẹ́jọ. ẹṣin ẹlẹ́sẹ̀ mẹ́jọ ṣé irú tọ́jọ́ báwọn wà ní. mọ̀nà ọ wà ń Gbẹ̀dẹ ẹ mọ̀ pé ẹ̀yìn àwa ará Gbẹ̀dẹ ó gbagbá àgọ̀jù ẹni tó gbẹ̀gùn tẹ́lòmíì ń gbowó ẹ̀ lọ tora mẹ́rù ṣe gan nígbà ó jẹ́ pé àmọ́jójó lọ. ààrẹ lágbàmílà ló wá fi ọ̀rọ̀ kan lọ n mọ̀ pé bàbá wa ọ̀gá gan ń bẹ níbí. ẹ wo ẹ sọ̀rọ̀ náà kó yé a o bí kò mí ló lóko ní àbí pàkúté lábá ọwọ́ ẹ sọ̀rọ̀ náà kó yé a o. mo bá ṣe lọ. alágbára yẹrọra ṣe. Látọ̀dọ̀ Jagun. Jagun èwo? Ṣé Jagun kó méjì lẹ́yìn? Orúkọ tí mo gbọ́ ló jẹ́ bóòdì. Èmi lọ bí kò mọ ọmọ mi nì. Nfa tẹ̀ mọ́tò dá sí i. Tààrà yín wá kílẹ̀ wá wá. Àlejò kú làwa, àwa apààyàn ni. Ẹ̀yin ṣẹnu yánkanyànkan. Ẹ ń sọ̀rọ̀ Jagun láìda. Ẹ ń dìtẹ̀ Jagun. Èmi Àṣàbí. Ẹ̀rí yín pa mí. Ìwọ ìnáránṣẹ́ kú ẹ̀yin ọ̀dà mo wá yín mi rí yín kò lè yé yín wọ́n ní ṣòkòtò tó balẹ̀ lọ́mọ aráyé ń bá ní rí o ayé yìí bá ní rí wàhálà ẹni ó dá mi lójú ń bá tètè dáyé igi mẹ́ta ló bá ṣe lóore ń bá ṣègi orógbó lóore orógbó lẹ́lẹ́bẹ̀ẹ́ ṣẹ̀gbó dá mi lójú ń bá ṣègi obì lóore bí ò bá sì tẹ òwúrọ̀ àbátúfò òwúbòdì láéláé onírúurú ẹ̀ṣọ́ níbẹ̀ lára làgẹ̀mọ èyí tó wó sókè níyà ọ́ lò láàbò tẹ́ ẹ bá rẹ́ni tó ń gbẹ̀bí kọ́lá fi ṣe búburú ṣebí bó pẹ́ bóyá aṣọ a máa ṣí lórí àṣebí ṣòkòtò tó balẹ̀ lọ́mọ ayé ń bá ní rí o
ṣíọ ẹ̀yin ọ̀ndà mo wá yín mi rí yín ẹ kéré ẹ wẹ́ púpọ̀. ẹ bá kọrú eléyìí kí jagun mi kò bá dá yín lọ́lá ẹ̀yin ti gbàgbé ni pé tí alákàn bá torí bomi gbóná àṣírí rẹ̀ tú ni tí àtàpà kò bá forí sọ òkúta ṣùrùṣùrù báyìí lẹ́jẹ̀ yọ ború bá mú eléégún ìkáwọn òkè mi ìyá ó ní. ìyá ẹ̀ lè ọjọ́ dé ọjọ́ wíjọ́ òórùn rán kàtàrí kòkòkòkòkòkòkò tí ojú tábà fọ́ tinú la fi rí na. ìyá ìwọ náà ìyá ilẹ̀. Yo! Lógéròjú òkété rẹ ò sọ pé òun ò jẹyàn ìsàní ògbódò ògéròjú èmi mọ agbára rẹ. jagun mo ló mú bọ̀. mọ̀ ń kọ́. à ń fún wọlé wa. jagunjagun mo ló mú bọ̀. bílẹ̀ ò ní òun àti ẹ pé ẹjọ́ sọ ọ̀rọ̀ kan. ọ̀rọ̀. bílẹ̀ wò èmi àti bílẹ̀ wò ọ̀rọ̀. tí èyí bá ṣe pé ọ̀gá wa tó ya alájẹbánu tó jẹ́ olórí kunkun ẹ̀dá tẹ́ pé ojú ìta lásán ló ní kò ní tinú. ọ̀gá àsìkò ọ̀gá lọ̀gá ń lò ẹ yóò lò ó. ẹ yóò lò ó. àwọn ọmọ ogun yòókù ò ní gbà wọ́n mọ̀ pé ọ̀gá ọkàn jẹ́ olórí kunkun ẹ̀dá kan ni ìwò táwọn ọmọ ogun yòókù ń wò bíi ká gbàjọba lọ́wọ́ ẹ̀ ni. ìfipá gbàjọba lọ́wọ́ sọ. àní tí ò ní mẹ́jẹ̀dá ní èyí ẹ ṣàjẹmí ní o ẹ̀dá yòókù dá mi. ọmọdé ń kígbe àgbà ń kígbe gbogbo wọn ń kígbe ìrora ẹ̀mí wọn ò balẹ̀ inú wọn ò dùn àmọ́ bá a bá sọ fọ́gà ọlọ́run jẹ́ ọgbọ́n ni ibi ó bá gbọ́ ni ìbá sàn. ọlọ́run ò ní jẹ́ ọ gbọ́ bẹ́ẹ̀ tí èmi fún kò ní gbọ́ elétí kunkun ẹ̀dá kan lọ̀gá kò lè gbà yóò kàn mọ́ jayé mi ẹni jayé alábátá ni ẹ ṣáà jẹ mi ní o tẹ bá ti jẹ mi ní o ká tó rí ọ̀sẹ̀ kan sísè ẹ gbúrò gbọ́ wọ́n mọ̀ ṣe dànsáàkì o lóògùn ọbẹ̀ o ààrẹ mòró mú bọ̀ lóògùn ọbẹ̀ rẹ lóògùn ọbẹ̀ ẹ wo
ẹ sá fún mi ní pé ẹ ti yọ̀ǹda fún mi kí n pitú ọwọ́ ara mi ẹ gbúrò gbọ́ ẹ fún mi lọ́sẹ̀ kan péré lóògùn ọ̀fẹ́ ṣé mo bá ṣe lọ ẹ. ìwọ tètè mọ́ mi. jagunjagun mo rò mú bọ̀ ò ń dìtẹ̀ mọ́ mi o fẹ́ pa mí. o fẹ́ yọ mí kúrò nípò ààrẹ àbí bẹ́ẹ̀ kọ́ o fẹ́ bà ìjọba mi jẹ́ àbí ká sọ pé o fẹ́ gba ìjọba mi kọ́ níwọ gbọ́ mi ná gbogbo ẹni tó bá ṣerú eléyìí nínú iṣẹ́ jagunjagun kí ni wọ́n mọ̀ ṣe fúnrú wọn. kára lè kò rí bẹ́ẹ̀ o. kí ni kò rí bẹ́ẹ̀ ẹ̀ mọ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ sọ́dọ́ ní mo ti sọ fún pé kò rí bẹ́ẹ̀. níwọ tí mo finú tán débi tó dé yìí ìwọ igbákejì mi tó yẹ kó o jálábò fún mi àbí bẹ́ẹ̀ kọ́ kọ́ ọ dáàbò bò mí wo bí o ìka tó bá ti ṣẹ̀ báyìí ó di dandan kọ́ bá o gé àwọn ará àgbẹ̀dẹ̀ ní rọ kókò lákùrọ̀ àwọn ni wọ́n rán ọ wá àbí bẹ́ẹ̀ kọ́ ò ń gbèjà lábò owó ìdínú tó fi fẹ́ pa mí bíléwu kárọ̀lẹ̀ ẹ lọ ṣètò bẹ́ẹ̀ ṣe ṣèdájọ́ ẹ̀ ṣe gbọ́ mi ààrẹ àná olóyè àgbà ìlú wọn òun ní bẹ lẹ́yìn orò tó rò fi ń ké ẹ sì gbádùn mi tó ẹ gbádùn mi tó. kára ó lè kò rí bẹ́ẹ̀ o àmọ́ irú ẹ̀ ò tún jẹ́ sọmọ lọ́wọ́ mi mọ́ n ò dẹ́ dá láṣà mọ́ ẹ pa mí sílé má pa mí ta. olúwa mi olúwa mi lọ́wọ́ mọ̀ fẹ́ o. bíléwu lọ́wọ́ mọ̀ bẹ́ẹ̀. ẹ lọ ṣètò ìdájọ́ ẹ sọ sẹ́wọ̀n ẹ dájọ́ kú fún un nígbà tí n bá fi pa bí 1000 nínú yín tí mo rúbọ ẹ dẹ́kun àdénà mi ẹ mú kó wájú mi. ọ̀gá ẹ̀gá òkè ọ̀gá ẹ̀gá òkè. ọ̀gá tí ẹ ti kú. ẹ mú un lọ bá wọn mú ẹ mú un kọjá lọ. àbí wo ni gbogbo eléyìí ẹ sọ. àìfàgbàfẹ́ nìkan tí ò já yé ogún àbí mo bá rí i pé èèyàn ń pẹ́sẹ̀ aṣíwájú ẹ̀ yọ gbàjọba náà ẹ̀kọ́ ogún ò ní fún ẹ̀ sí ẹ̀yìn èèyàn kéèyàn olúwa mi mo káwọn tìbí ìwà àwọn ẹlẹ́rẹ̀dòdò tìbí tá a sọ mo ní ká ṣe lódójú méjì lẹ́ẹ̀kan náà ó ń bèjìlá sí tẹ̀lé ẹ̀yẹ ọmọdé yẹn bọ́ síbí adékasí lè wọ́n fọ owó yín lóògùn ẹ̀yìn dáadáa kẹ́yìn ọ̀nà. lóògùn ọ̀fẹ́. dàbí bàdúkà wọlé. ìwọ tọmọ ọdún mélòó. lóògùn ọ̀fẹ́ mo tó omi ọdún. ogún. ìsín lòun. ìsín ìwọ ńkọ́. lóògùn ọ̀fẹ́ o èmi tọ́ mo 20 ọdún àti 2. ọ̀dọ́ lòun. ọ̀dọ́ ni. ẹ bẹ́ẹ̀ ní ìlú àmì. ọ̀dà ìwọ ó gbàmú látòkè òun ó kì mọ́lẹ̀ láti ìsàlẹ̀. ó ti yé báwọn èyí tí bẹ́ẹ̀ lẹ̀ yá àjọṣe gbogbo wa ni o ẹ mójútó tẹ́ ṣe kárakára tẹ́ fọ olúwa mi bí wà tẹ́yẹ̀ bá fọ aṣọ tó lọ́ba àwọn ni o. olúwa mi o. torí àwọn ọmọ ilẹ̀ ìsú mi mo fẹ́ kó o kọjá sókè odò. bẹ́ẹ̀ ni. olúwa mi ṣe mọ̀ pé tí òkè odò oríṣiríṣi àyò mọ̀lá mọ̀lúmọ̀lá dúdú káfí o. ẹ pápọ̀ mọ́ra àwọn ẹ̀mí gbé. olúwa mi àwọn kábíyèsí tí wọ́n náà fẹ́ mẹ ti sọ̀rọ̀ ẹ má fi gbogbo ẹnu sọ̀rọ̀ olúwa mi wọ́n jáde ní ìsìn wọ́n sọ fún gbogbo ẹni tó bá wà ń ta pé olúwa mi ò tí ì fẹ́ rí ẹnì kankan báyìí pé ẹ̀ ń ṣe iṣẹ́ ìlú lọ́wọ́ ọjọ́ mẹ́ta lẹ́yìn ṣe bẹ́ẹ̀ni tí òkè odò ń kọ́. tí kan bá dé ìkan apàṣẹ lọ fún jà. kíkan ọmọ bákan lẹ olúwa mi o olúwa mi o wọ́n ṣàlàyé fún wa olúwa mi o olúwa mi o.
ìsín àtọ̀dọ́. ọ̀rí jagun o ọ̀dàlẹ̀ balẹ̀kù ẹ̀ ní balẹ̀ abalẹ̀ lọ ní ikọ̀ ìyẹ̀ sọ ni yóò máa gbà tí yóò rí kú sàn. ààrẹ jagun o lé ọmọ sí ogun otogun lọ́lọ́gún ta bẹ́ẹ̀ sọ. alágbára ayé sì mẹ́ẹ̀dọ́ alágbára ayé rọra o gbogbo amúnisìn ẹ rọra gbogbo amúnilẹ́rú ẹ rọra alágbára ayé rọra o. ẹ káalẹ́ o bàbá. ẹ ǹlẹ́ o ẹ káalẹ́ o. bàbá ta ló tún wà nílé sínú ilé yìí àwa púpọ̀ la wà nílé. kí ni wọ́n bí ẹ kí ló ń dáhùn. ọmọ ìyá mi ṣé ò sí o. àwọn wo lọmọ ìyá rẹ. nǹkan bí ẹni kò dáhùn wọn náà ìmọ̀ ìlẹ́wà lé. ṣé wàá máa purọ́ fún yín ni. ó sì tọ́ lójú. nínú ilé yìí àwa púpọ̀ náà ni èmi tí mo wà nínú ilé nì. bàbá àwa kì í ṣe ọlọ́pọ̀ ọ̀rọ̀ jagunjagun la wá. ó ti lọ tẹfẹtẹfẹ. ilé wo. ọ̀gá. ìbéèrè kan ni wọ́n bí ọ. ẹ béèrè lọ́wọ́ mi ń dá yín lóhùn. ǹjẹ́ lóòótọ́ èmi ni mo dá rìgímọ̀ àti yọ ààrẹ lóyè. ọ̀gá kí ni tẹ́ ń bí mi yìí ẹ mọ̀ pọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ lámọrin tó lọ sọ́jà tó lọ rodidi ahun kó tó rápá ahun ẹsẹ̀ ahun àtòrí ahun yọ fún babaláwo odidi ahun lọ́ra ẹ̀dùn náà ọ̀gá ìbéèrè kan ni mo fẹ́ bí nítorí ẹ̀yin náà ti bí mi ní tiyín káyí pé lóòótọ́ ni mo gbìyànjú mo rí ìjọba ń jágbà ta ni ó sọ lórí. èmi ìyẹn ohun tó bá wù mí. ọ̀gá ó wù yín mọ̀nà ká ẹ̀ ní tí mo bá yín sọ tẹ́ mi rí fẹ́rẹ́ tínú yín dùn fẹ̀rẹ̀ tí mo pe lóògùn ọ̀fẹ́ o ẹ kọ́kọ́ gbọ́nra jìjì báyìí lẹ́ẹ̀kìnní mo pe lóògùn ọ̀fẹ́ o ẹ tó ṣèjìká nígbà òde lẹ́ẹ̀kẹta tí mo pe lóògùn ọ̀fẹ́ o ẹ tó tóra ṣe ẹ gbọ́nra jìgì bí mo ṣe pe dànsáàkì o ọ̀gá kí n mọ̀ pe dànsáàkì ló tú àṣírí yín fún mi tó pé mo wá rí ẹ wá gbé ẹsẹ̀ láti ibi tí ẹ jókòó sí ẹ wá gbéra gbígbésẹ̀ tẹ gbésẹ̀ gbígbẹ́ fẹ́ gun orí ẹṣin ilẹ̀ ẹsẹ̀ gbẹ́sẹ̀ gbọ̀n gbígbà tẹ́ da ẹsẹ̀ padà gbígbà màálù bá fọ́gbọ́ oyin pírá èmi náà wá bí mo wá mi rí báyìí ọkàn yín bá lanu kótó lórin àwọn bá kó sí lẹ́nu ó bá di pé ó gbé gbá oyin o ìgbà oyin ló gbé ọ̀gágun mo róhùn mú bọ̀ ó gbé gbá oyin o ìgbà oyin ló gbé ẹ tí ìkọlé yìí ò tẹ ẹni mo tún gbọ́ tí ọkàn yìí tó ń já bàtà tó ní gbàdí gbà ìgbà gbàdí gbà ìgbà gbàdí gbà ẹ wọ mi ọ̀gá ìrẹ́gbẹ́ tí mo máa ń ṣe ń tó bí kú bá dé ẹ farabalẹ̀ kẹ́ mọ́ bá kú lọ nítorí pé n tẹ́ ẹ ṣe lẹ jèrè rẹ̀ mo wá fẹ́ fi ọ̀rọ̀ kékeré kan tó ń létí ààrẹ wà nínú ọkọ̀ bí ẹ̀ tí ń jayé ọlọ́ba wọ́n ṣẹ̀ bá ààrẹ kó àwọn òṣèré pèké ọmọge kan wá ní tí ò jogún ọdún lọ téèyàn bá rí àwọn ọmọ ilé ayé èèyàn ti dá kéèyàn máa gbádùn ni ẹ wo ààrẹ ń ṣiṣẹ́ ìlú lọ ẹ̀yin ẹ máa gbégbá oyin níbi tẹ́ ẹ jókòó sí i ètò bá wá kù táàrẹ ò lè parí màá bá parí ẹ̀ àjọmọ́ iṣẹ́ ìlú ẹ máa ṣiṣẹ́ oyin bẹ́ẹ̀ ẹ máa gbégbá oyin o ó gbégbá oyin o ìgbà oyin ló gbé ọ̀gágun mo rọrùn mú bọ̀ ó gbégbá oyin ẹ máa farabalẹ̀ gbégbá oyin yín ẹ wo ẹ̀yin ẹ má jẹ́ kí èsì kankan ó ta fírí lọ́dọ̀ rẹ o. ọ̀dàlẹ̀ kan ò ní dalẹ̀ ọ̀dàlẹ̀ wá balẹ̀ lọ. kábíyèsí jagun ẹ bá má dààmú wá mọ́ gbogbo ala tí mo fi tẹ́jọ́ ń lọ níjọ́ tí mo ti gbaṣẹ́ ìdáàbòbò ìlú
mo ti gba ọjọ́ kú mọ́. àìmọye tí a jọ gba iṣẹ́ ìdáàbòbò ìlú ni wọ́n ti bógun lọ. ẹni tó tó mi, ẹni tí ò tó mi, ẹni tí mo jù lọ, àìmọye wọn ni wọ́n ti bógun lọ. wá ní tí karamọ́ tèmi. ẹ máa ń tó dùn mí ààrẹ jagun wà ń pariwo ọlẹ́ẹ̀dọ̀dọ̀ balẹ̀ níwájú òun mo nírọ́ ni ọ̀rọ̀ òun dùn mí dé góńgó lọ́jọ́ máa bọ̀. àwíyèsí kò sẹ́ni tí ó gbọ́jọ́ òkú rẹ̀ tí ò ní ṣojo ojo ló ṣe mí. mo wá rántí pé tí n bá kú n ò kú lásán tí mo bá kú ó kú nítorí mùtúmùwà. kábíyèsí ẹ sọ fọmọdé ẹni mi ò kú lásán ẹ sọ fún àgbàlagbà pé ikú tó pa mí ikú kíyà má bàa jẹ mùtúmùwà ni. kábíyèsí tí mo bá kú nítorí ẹ̀tọ́ lù ìpàdé dọ̀m. ẹ gbọ́ ṣé lóòótọ́ ni pé wọ́n dájọ́ àbòsí ọ̀hún. wọ́n ní gbogbo wa ló yẹ kí wọ́n yẹgi fún gbogbo wa ló yẹ kí kú ó pa. irọ́ ni adìẹ tẹsẹ̀ ikú gbogbo ọba aláyé nígbẹ̀dẹ̀ ní bẹ lẹ́yìn rẹ̀ fínlẹ̀ ládìẹ tó kó ìmọ̀ bọ̀ ọkọ̀ kan ò ní roko kọ́ má bọ̀ wálé àdá kan ìroko àìmọ́ bọ̀ ikú ìpẹ̀tà lójú ràn mòró mú bọ̀ ọ́ dẹ̀yìn bọ̀ láàyè àwọn alálẹ̀ wọn sọ bẹ́ẹ̀ bí ó ti rí nu. ládùn oko ládùn oko. ìgbà tá a gbọ́ pé wọ́n ń lé ọká ọkàn wa lára gan àkókò mọ̀ ń tá a gbà lọ́ọ́ jagun àfi kí elédùà ọba wa mú kúrò lórí ilẹ̀. kábíyèsí àwa mo ṣí fìlà forí adé káàdì ń pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ lórí kẹrẹ gbàgbẹ́rẹ́ ẹ̀rí bàbá mi ohun tó ń ṣẹlẹ̀ báyìí ó ga gbogbo ọmọ odù tó dá ìwà tán ní jagun fẹ́ parun bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ kábíyèsí wọ́n ti mú ọ̀gágun mòró Múbọ̀dé. ọ̀gágun tó ṣẹ̀ṣẹ̀ fẹ̀yìntì Olúgbéndékè ńkọ́ wọ́n ti gbé lọ ní gbẹ̀dẹ̀ kí n lọ ṣe fún wọn jagun wà bí tí ò ní lẹ́yìn. àkókò mọ̀ ń tá a ṣe fún jagun tí jagun fi dojú sọ wá iye ẹ̀ṣẹ̀ wo gan là ń jẹ ẹ jẹ́ àpérò pọ̀ ká lè ṣèwádìí ọ̀rọ̀. tàbí sọ̀rọ̀ ẹnu wa tí ó kù òun ló ń fìyà jẹ wá tá a bá ṣera wa ní ọ̀kan ìwọ̀n balárayá bá wa rí mọ́ ká ṣera wa ní òṣùṣù ọwọ̀ ká lè gba oríyìn nígbẹ̀yìn. ẹ wo wọ́n ti ń fojú àbùkù wo àwọn ọba aláyé tó wà ní gbẹ̀dẹ̀ akáṣe wọ́n lé alẹ̀ dé àpòpọ̀ mọ́ jagun à ń gbowó àbẹ̀tẹ̀lẹ̀ ẹ dákun ṣé olórí burúkú wa ni a ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ọ̀bàyéjẹ́ kan ti wà látayébáyé tó jẹ́ pé kò sí ní tẹ́lẹ̀ sọ fún ọ tí wọ́n lè yí padà. mọ̀rọ̀ bá wa rí báwọn àwa nítorí onírègé mọ́ ká pé ká yé ọmọ rojú o a sì gbọ́dọ̀ wá nǹkan ṣe sí tá a bá kọ̀ tá a wá nǹkan ṣe sí gbogbo wa pátá ni jagun ó fi láta mo fẹ́ kí ẹ mọ kẹ́ni kan dájú ọ̀pọ̀ nínú àwọn èèyàn wa nígbàkẹ́rẹ́ ti kó dàsá tì mọ́lé mo sì fẹ́ ká pèrò pọ̀ ká mọ̀nà bá a ṣe yọ wọ́n nínú ewu. kábíyèsí ohun tó bá gbà ní ẹjẹ́ àfihàn ṣe àwọn bàbá wọ́n ti wà ní ìpàdé pẹ̀lú àwọn aláwọ̀ funfun báyìí wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa pé ti gbẹ̀dẹ̀ làwọn ò ṣe. ọ̀dà àbáwọn ládùn kù ìwọ wá padà sókè odò ọgbọ́n báyìí jẹ́ káwọn kojú ogun ní ká bá wọn alálẹ̀ sọ̀rọ̀ ká ṣẹbọ ká ṣètùtù ká gbẹ́bọ ká lé jagun kó ń lù àbí bá ń kọ́. kárí yóò dáa fún ọ pépé. ọmọ rorò lóhùn rere ọmọ funfun ní màlẹ̀ o ọmọ funfun ní màlẹ̀ o ilé ọlọ́lá làwa ti wá gbẹ̀dẹ̀ nírọ̀ kókò làwa ti bọ̀ ẹ
ẹ̀yin tó láyé ẹ wà lẹ́yìn wa ẹ wà lẹ́yìn wa ká ṣe rere. lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o olúwa mi mo gbédè o. ọ̀gá olúwa mi o. ọ̀gá. mo ti bí mo ti wé ọmọ àlè ní sọ̀rọ̀ tí ì ṣe bẹ́ẹ̀ má mo ti bí mo ti wé. Hello, come closer. Oh. You are a beautiful damsel. General. You are exceptional. Though you are a cynosure of every eyes, but thank your star that you have me. I, the general, small off. Ipaso-wapo. General, you're sturdy and lanky. I hope you'll be that good in bed. Oh my God! Oh my God! The general is the strongest man ever. Without any enhancement, he can take on 10 women in 10 rounds. Yes. I will have to confirm that. That will not be in my presence anyway. I have to excuse you. Olúwa mi, ẹ jẹ́ kí n rọra yẹra ṣùgbọ́n iṣẹ́ ìlú lẹ gbà yóò ẹ ṣe iṣẹ́ ìlú kára. Ṣé n ó tó jáde síwájú ẹ̀yin ni? Lógun, máa bá sẹ́rẹ̀ lọ. Lógun, máa bá sẹ́rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ máa dá wà lọ́rùn. Ogo, máa bá sẹ́rẹ̀ lọ. Oche, mo fẹ́ kán lu mi, mo fẹ́ lọ bí ẹja. My lord. What? Oh, banana. Yes, I was told you like fruits. Oh. Besides your flirt for beautiful women. Yes, I love fruit so dearly, much as I love beautiful women. Yes. Okay. Wow. Oh, you are disarming a general. Yes. A president to be. Okay. This is lovely. Beautiful. Yeah. You brought this from Bombay. Yes. It's different from ours. Lovely. Insert it. Okay. Oh. I want more. Okay. I enjoyed it. Oh gosh, no, gently. All right. You have to eat. Because it's very good for your health. Yeah. I should bring more. Let the general relax. Have you ever sat down with a general? Yes. Good. Oh, hey. Have you dealt with a general before? Yes. Very seriously. Very serious. You have dealt with a general before? Very serious. Good. Do you know how many wars a general will have won before he could be called? Alágbára ayé rọra o. Are you okay? I need water. Water. Is it not banana? No, it's not the banana. No, something is wrong somewhere. This is supposed to be banana. Yes. You brought it from Bombay? Yes. Are you okay? No, the general is not okay. Get me water. Okay.
wọ́n mi pé wọ́n ló lè ní ọlọ́run ọba ló lọ́la wọ́n kàn ń tàn ẹ́ jẹ ni o tòrọ́ lọ́run ló lọ́jọ́ gbogbo alágbára ayé lọ sí mẹ́dọ̀ rántí ọjọ́ kan àdíjú táwọn ní làṣàyé mọ́ rántí ọjọ́ kan àdíjú táwọn ní làṣàyé mọ́ rántí ọjọ́ kan àdíjú wọ́ láwùjọ òkú ààrẹ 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 jagungbéra ń lé òdìdí rẹ jagungbéra ń lé òdìdí akọni ogun. ọkùnrin ogun kọ́ ọkùnrin ogun ò lè gbéra mọ́ ìpè ọ̀run ti dún fákọni tó bá délé kó bá wa kílé ni àtètèdé iṣẹ́ mi ni ọ̀bá máa jẹ́ ìwà ìkàtọ́ ọ̀wù ní ọmọ ọjọ̀kùn tí ọmọ ọjọ̀kùn ló oúnjẹ gidi tí wọ́n ń jẹ lọ́rùn kò lè mọ́ ọ jẹ́. ẹ jọ ẹ dákun kí ló ṣẹlẹ̀ o. ìyáàfin ìyáàfin tí mo nílé o. kí ló ṣàrẹ. kò yé mi o kò yé mi o tí mo nílé o. ààrẹ ààrẹ ta ni kú ta làṣàlà irú ta ni kà tí ipa tọmọdé dàgbà tí ò lè dọkọ mi sí ó pa mí ní balẹ̀ olórí burúkú ni kú yá ọ̀hún ẹni bá rí kó bá mi sọ fún pé mi mo ní sọ́lá ò ní í gbà. ẹ jáde lọ kẹ́ ẹ lọ mọ sunkún lẹ́ẹ̀dẹ̀ ẹ̀yìn lọ́hùn ìhà yín ti di tẹlómìn àyè olórí ò sì lè gbófo. ẹ dúró ná ta ló ń dún. èmi kìíní. ta ni sọ̀rọ̀. èmi kìíní ni. ṣé ẹ̀mọ̀ kíkọ́ kejì ààrẹ ni mí ni èmi ló yẹ yìí kan. ìyẹn nígbà táyé ń bẹ lọ́wọ́ yín nù ẹni tó pé lórí lóye kàn tí ó ṣe bó ti tọ́ àti bó ti yẹ tí pàṣẹwọ́pọ̀ ó fi lálàáfíà. ó bọ́. ìró yẹn lójú òkú òun àtà tán. ó tán. mi ní gbà o. kò sí ní tá a ṣe ẹni tá a fẹ̀yìntì ó ti lọ. ìyáàfin ẹ jáde lọ ẹ lọ máa sọ̀rọ̀ lẹ́ẹ̀dẹ̀ ẹ̀yìn lọ́rùn ìhà yín ti di tẹlómìn àyè olórí ò sì lè gbófo.
ilé lẹ́nu kó orí èmi àti àbúrò mi papọ̀. ó yà mí lẹ́nu ọ̀tá ojú àtàtà ni mo pe ẹ̀yin méjèèjì ìgbà tẹ wà ní ayé. dákẹ́ ṣé nítorí ẹgbẹ́ ló máa fàjà láàrin mi àti àbúrò mi. bọ̀dá nísìrò díẹ̀ náà ládùn kò gbogbo akitiyan àti ìgbìyànjú lórí ọ̀rọ̀ ìlú ìdẹ̀ní rọ́kòkò gbogbo ẹ̀ lárí àmọ́ o ní láti gbìyànjú kí ẹ wà ní ìṣọ̀kan tí ẹ ò bá sí ní ìṣọ̀kan kò ní sí níbẹ̀. ṣé ìwọ mọ̀ wípé nígbà tí Odùduwà délé Ifẹ̀ wọ́n bá àwọn àgbààgbà mẹ́rìnlélógún wọ́n jọ kọ́wọ́ pọ̀ nífẹ̀ẹ́ bí ń fẹ̀fẹ̀ ọlà tó ń fẹ̀fẹ̀ owó ilẹ̀kùn mẹ́rìndínlógún lolúfẹ̀ kàn bàbá mi kẹsàn-án nú ọkẹsàn-án òde. ládùn kò ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn tí o bá lè gbìyànjú kí ẹnu ọmọ Odùduwà àkókò kí ẹ ṣera yín lọ́kàn gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀ kí ẹ má yọ dànù. ìyá ṣeun ṣeun iṣẹ́ ìyá àgbà ilé ìyá ṣeun. ilé iṣẹ́ kó wá lọ fọ eré sójú ọmọ aráyé gbogbo pé Yorùbá dòṣù sọ̀wọ̀ tí ò dín iṣẹ́ láéláé. àwọn tó ń bá mi ṣètò sí ìgbà. àwọn yìí parapọ̀ wọ́n máa fara. èrú parapọ̀ wọ́n máa gíyan. èrú parapọ̀ wọ́n máa gíyan. àìrípọ̀ ejò ló ṣekú pa ọmọ ejò. àìrípọ̀ ejò ló ṣekú. irú àlá burúkú lélẹ̀ ìlọ́yà oníbodè akọni. àníká ṣe ra wa lọ́kàn gbogbo ọmọ Yorùbá lágìrì síra wa àjèjì ọwọ́ kan ò bẹ̀rù sórí ẹ jẹ́ ká ṣe ra wa ká má ṣe gbéra wa lẹ́sẹ̀ ká má ṣe gbéra wa lẹ́sẹ̀ ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kàn gbogbo ọmọ Yorùbá pátá gbogbo ọmọ káàárọ̀ oòjíire ẹ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan èrò wa kó ṣọ̀kan ìmọ̀ wa kó ṣọ̀kan ká má ṣe gbéra wa lẹ́sẹ̀ mọ́ ṣáṣá ọwọ́ kan ò lè balẹ̀ mọ́ ṣáṣá ọwọ́ kan ò lè balẹ̀ mọ́ àjèjì ọwọ́ kan ò bẹ̀rù dórí àjèjì ọwọ́ kan ò bẹ̀rù dórí gbogbo ọmọ Yorùbá o ẹ jẹ́ ká pa àwọ̀ pọ̀ o ẹ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan ká ṣe ra wa o lóṣùṣù ọwọ́ lóṣùṣù ọwọ́ agbárùkù tira wa àríká ṣe ra wa lọ́kàn àrìpọ̀ ejò ló ń jọ méjò níyàwó lóṣùṣù ọwọ́ ẹ jẹ́ ká fi mọ̀ wá ṣọ̀kan èrò wa kó ṣe déédé ká má ṣe gbéra wa lẹ́sẹ̀ mọ́ lóṣùṣù ọwọ́ lóṣùṣù